glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa emi awon woli agbara ni sweli nje mo ra alaafia re se ti gbogbo eniyan to npo mi gbogbo ibi ti o ba wa to ba gbagbo je ki ami re ko ma ro lako lako ka bi na jala fi kwa mo pa ni ase okuta idibolu ani okuta ipalara ti o ta fi npa ogo re lara loruko Jesu oya ko bosonu amen iba je mi eniyan ni oya ko bosonu amen ni okuta ipalara ni yaduara ka 40 rim mo pa ni ase loruko Jesu ti Nazareti okuta ipalara ti satani nya to duro ti o bi omo ogun bi alanya lo loruko Jesu ina ko ya yin nipa amen ko ya yin nipa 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 ko adura Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati jo seed of Christ golden church land of reality ti olu ijo wa wa ni gbaremu idobi airport area ni ilu ibadan Iṣẹ̀lẹ̀gadara asiri abami to ṣẹlẹ̀ nínú ìwé máa kú orí karùn-ún ẹni ṣetẹ́ tó máa tẹríba fẹ́mi o okun máa ṣe ìdí ajápara nínú ìpàdé àdúrà ọlọ́dọọdún tó máa wáyé ní ṣebí ọba headquarters tó wà ní ṣebí ọba bus stop gbáremú ìdíòbí ní airport road ìbàdàn ó máa bẹ̀rẹ̀ monday may 31 títí wọ sunday june 6 ọdún yìí aago méjì àárọ̀ ní ìpàdé àdúrà láti monday títí wọ thursday friday ní sọ́ọ̀rù ká tó wá kàdí ẹlẹ́ lọ́jọ́ sunday bẹ̀rẹ̀ láago mẹ́jọ àárọ̀ apostle doctor and prophet Mrs. SMO Mustafa JP bàbá àti màmá ṣebí ọba ló máa gba gbogbo èèyàn lálẹ́jọ́ àwọn ìránṣẹ́ ọlọ́run kankankanka ṣé máa wọn olórin ẹ̀mí bíi ìlàjẹ́ akíntúndé ọlọ́run ò sọ bẹ́ẹ̀ láàrin tẹríba torí ṣe adégbólú twins mẹ́kẹ́ 99 ayọ̀dé david ìṣòro ayémi tán yẹmi david labulẹ̀ abe glory àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa kọrin ẹ̀mí bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ gádàrà tí a jọ pàdé níbẹ̀. Olúwa àwọn olúwa ọlọ́run àwọn ọlọ́run tó gbàdúrà ní orúkọ rẹ gbogbo ẹni bá ń gbọ́ mi kọ́ sàmí ní orúkọ Jésù ti Nazareti ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ mo wí fún ọ pé gbogbo agbára òkúta ìpalára tó tójú àláwọ ayé rẹ ó yá kó jáde wà á dòmìnira Jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá lórúkọ Jésù wàárí ànúgbà nínú ìpàdé ìrìn òwúrọ̀ yìí mo ní wàárà ànúgbà ó dẹ̀ máa dára fún ọ lady evangelist ẹ bá mi wọ̀dọ́ yín aláwo ló wà ń bẹ̀. Bàbá wòlíì ìránṣẹ́ yìí ní òun láàlá wípé òun rí abo adìyẹ bẹ́ẹ̀ni tó ń kó ọmọ mẹ́rin lọ ìkan nínú wọn sì kú bẹ́ẹ̀ ni òun tún rí i tí òun àti àbúrò òun ọkùnrin àwọn sì bẹ̀rẹ̀ sí ní pọn omi lójú àlá fún ènìyàn kan bí ó ṣe kù díẹ̀ kí dúrọ́ọ̀mù náà kún bẹ́ẹ̀ ni òun tají. Àlá yìí ó ní èdè àdúrà màmá tó bí ọlọ́mọ láfi pòwe ẹ̀dìyẹ tí ìwọ rí ni ó wàá gbàdúrà kí ayé má bàá fi ẹnìkankan ṣètùtù nínú yín kó tó di pé owó wàdé dúrọ́ọ̀mù tó rí jẹ́ pọ́n mi sí wàá mọ̀ pé dúrọ́ọ̀mù kúrò lómi tá à ń bù ú mu ẹnìkan tó bá fẹ́ ní àmù tí ó ti máa bu omi mu bóyá kòkò díẹ̀ àbí kó jẹ́ ike kan ní ògbè sílẹ̀ ṣùgbọ́n dúrọ́ọ̀mù lẹ́ ń pọ́n mi sí omi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè mu ẹ pàpà níláárí ẹ gòkè ṣùgbọ́n àdúrà tẹ́gbà àdúrà àbò káyé mọ̀ bá fi ẹnìkankan ṣètùtù nínú yín lórúkọ Jésù ogun ayé ò ní borí yín. Amen. Arákùnrin bá mi wọ̀dọ̀ yín kí ló wà ń bẹ̀. Apostle
Yes. Lala pe ohun wa le arin apejọpọ awon eniyan. Ni iya agba kan wa na ohun legba. Sundo nikan lohun mo pe nkan ba ohun. Mi wa so pe iya ko da bayi. Kini mo se fun yin iyen to lala ni o. Te fi na mi. Sugbo se ni laanu pe bo n se taji. Omo tutu to n sese bi ohun padanu e. Alaye ti tumo ara re. Egba awon agba niyan. Wo pa agbalagba lo lu o loju ala. Egba awon agba lo ba o yen. Badu afabo because o ti say already egba kan soso o na lo gba omo lowo re o so mo gbadura fun abo fun o loruko Jesus egba ye o ne ba omo amen egba to ba na yan loju ala ke yan gbadura o lewu pupo so gbadura fun abo ko de gbadura fun isegun ara okuta ipalara ti an se ninu yen loruko Jesus wa bori ogun amen ni de fanje ba mi wo sala wa nbe be ni kekere kan ku mi Iranse ni ohun la la wi pe ohun we konkon ati ose ninu odo nla be ni ohun taji kankan ati ose ninu odo nla o de taji yen ni pe aye kan si fun o nibi ti aye ti gba yan nibi ti ile ti fe boya bi company nla kan boya ilu nla kan o ja sibe ti ran lowo wa ma jade lotun ati losi eyi ni dara pupo loruko Jesu iyanu se laye e amen arakunrin se jabele kan benbe okunbi ari o lala pe awon meta joko lori long bench obuko aramanda kan to pupa pelu rungbon to po ge ohun lowo je be lo n gbianju ati pa obuko na on ba taji ah yo papa gbadura ni o beta ko pa obuko na o gbadura ni o tori to ba joko si bench loju ala sofa niye on fi kankan sofa e so awon buko to wa ge olowo je nbe o ye ko mo pe ran awon agba niyan so o nilo adura o gbadura ni o ti o buko yen o bayi ti iku ati bonu sofa ni sa le bi e o bo gbadura gbogbo okuta idibo ni palara ti yo iwo ilenu loruko Jesu ina ma jo warun wa di asegun Jesu oluwa wa amen eyin te wa ni Facebook e mo fi sere e mo share e ki awon eyan le gbo loruko Jesu wa ri anugba amen ile ni mo wa mo bo ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise baba mi ati olorun mi olore ofe julo ati alaanu eyin ni ko selomiran onimo ati ologbon julo mo gbadura ni oruko re gbogbo ni gbo mi to gbagbo okuta ipalara ti o ta yan ti o ti n ba ori re ajo aye re loruko Jesu ina ma ya yin nipa amen wa di asegun amen Jesu oluwa wa amen ojo mo ipe sibe sibe elomi papa n ru lokan pe kina n pe ni okuta ipalara ko ti ye mi e laye o so ta ba n soro nipa okuta ipalara ko de gbon mo ko mo tin jaburo komo tin je iya komo tin je baba komo tin je bi komo tin jara komo re komo julumo komo ra adugbo abalaba gbe mo so nipa okuta ipalara satani abogun ile lo mo yan won ti eniyan ko de sent won temi yan ba ma wole o buru jai mo gbagbe bibeli wi pe satani o de wo inu judas lo ko se emi yan o sinu judas tele owo da Jesu sugbon satani o de wo inu Judas o de so Judas bi okuta ipalara fun Jesu yes so tena o si en ti o le wonu e e la se gboro mo gbadua ka ku fun ina me mimo ni mo se kede pe Friday ah iso oru ni ojo ti se ola ojo ti awe 90 days ma pari kai ya o ma ni agbara iso ra pari esi ina mo la fe da to ba ti da gogo mejila ipade mi mimo a wa sele ni gbogbo ona o ma ni agbara kai agaga ura posha mo pade ase okuta idigbolu ti aye yan ti o loruko Jesu ina ma jo wa ma gbo ma tagbolo kan jade ninu bibeli wa mo pe okuta ipalara kodebimo kodarama ko mo iye kan
abi enikan fere re abi o fere re ko daya wo mo be ko mo kilomo to njoko e lo ba mi wo ewe mi mo mo wa ninu ewe Genesis chapter 27 verse 34 ni ke wa lo e lo ka jade ke lo wa nbe nigba ti so gbo e ma gbo o iso nigba to gbo ki lo gbo oro baba re e ma gbo o iso o gbo oro baba e baba to bi lomo ni o baba e gabo asa iso gbo o baba e nigba to gbo o baba e ki lo sele o fi gbe lala ta o de pa iwo lala o si so eku ki koro bi gidi o de so eku ki bo le ye se nbo o baba e ko wa ki gbe to to ba ne yeyeye ko wa bere si ni so eku e to ko eku ma pori si si eyan le so ku ko ma ti e ja leju e abi ko so ko mi ke ja de pere eku omode wa ama eleyi eku ki ko ta ba ti gbo pe nikan so eku ki koro e mo pe aye ti sa eni yen lo gbe won ti sa lo gbe ogbe ogo ni won sa eso ni ojo na awon wo lo je okuta ipalara fun iso to je pe o fu agbo ohun baba e to ba je pe eku to koro lo sun jade e ja wo iwe mimo e ba mi lo si ese 19 ni the same chapter 27 yen kele wi Jacob si wi fun baba re pe Jacob ni o iso lo soku o iso lo soku o lo lo gbo ibi e jeje o ni egban o ni ire yen to si o ni ola yen to si o lu ye ka fi fun amo mama re o si are kereke o be fe fi eru gba ebuku iso fun Jacob now o tani ki iso ko wa lo iso mari tori pe o se se lo tagiju lo ma wa eran ni amo eleyi o ni ninu ogba o lo mu jade o ti wa se o wa gbede nigba ti o di odo baba re yes emi so akobi re ni o ni emi Jacob lo soro o ni emi so akobi re ni yes emi ti se gaga bi o ti so fun mi emi ti se gaga bi o ti so fun mi ide joko emi be o ya ki o si je ninu eran igbe mi aha ki okan re ki o le sule fun oh yes aha isaki ti wi fun omo re pe ayo e ti ri ti iwo fi tete ri be aha omo mi o si wi pe nitori ti oluwa olorun re mu to mi wa ni nitori oluwa olorun re mu to mi wa ni yes isaki ti wi fun Jacob pe aha emi be o sun mami ki emi ki fi owo ba o omo mi bi wo se isa o omo mi ni toto bi be ko Jacob si su mo isaki baba re o si fi owo ba o si wi pe ohun Jacob ni ohun lohun Jacob ṣugbọn owo ni owo iso amọ owo ni owo iso tori pe iso agbo ara re ni irun lara amọ Jacob alara ọlọgbọn ni owo o ni irun lara amọ mama re ti ba dogbe si eran ti won pa o de mu awo eran na awo ewure o de le mu owo re nigba to ma fo kan o de ba irun be o ni ohun lohun Jacob ara ni ara iso nitori pe baba ti dagba oju e ti ri bayi bayi gbogbo ire o wa bere si kolori o ya e ka die ninu ire na yes o nko si mo nitori ti owo re se onirun yes ti owo iso 26 arakunrin re 26 isaki baba re si wi fun pe isaki baba re si wi fun pe yi omo mi sumo yi omo mi yo si fienu ko mi ni enu yo si fienu ko mi ni enu o si sumo yes o si fienu ko ni enu o si gbe orun aso re o si sure fun o de sure fun o si wi pe wo orun omo mi dabi orun oko eyi ti oluwa ti bu si yes olorun yo si fun oni ninu iri orun e ma gbo olorun yo fun oni ninu iri orun ati ti iri orun to ba wa lori eniyan ti iri orun ba ti wa lori eniyan iru eni be o le to si mo laye iri orun enikan gbo mi garu abaruga mo wi loruko oluwa iri orun o ma se sori se loruko jesu amen ba wa da iri orun o ma se si aye re amen iri orun o ma se sori omo re amen yes ati ninu ora ile ati opolopo ka
ati oti wani ki eniyan ki o ma sin o ki orilede ki o ma teriba fun o ma se oluwa olorun ma se oluwa awon arakunrin re oto ma se oluwa awon arakunrin re be si ne aburo lo ba soro ko se gban awon ire la o de gbe si ori jakobu ni keyin nigba ti o ma debe to wa gbo wa bare pe ah gbogbo ire lati gbe fun aburo re o ti feru gbagbuko o lo fa to so e kukikoro ne verse 34 e kale kan si to gbo farado nigba ti so gbo oro baba re o fi gbe nana ta o fi gbe ta o ti so e kukikoro gidigidi be ni o si wi fun baba re pe dure fun mi ah ni fun emi pelu to wa bayi omi aduri mi kudi be soria mo wi loruko oluwa ti o da aye ati orun okuta ipalara ti mo gbo mi je loju re okuta ipalara ti mo gba omi je loju omo re loruko jesu ina ya ni nipa amen oh my god ina ya ni nipa amen ina ya ni nipa amen eyin te wa facebook re e mo share program yi li agaga wu di mangu a cheke e bratala agogo wa lu agbondege mu ofi ataju in the cover mo wi loruko oluwa okuta ipalara ne ti o ta fi yo lenu loruko jesu ina ma jo won aro ni ma le gan hey o ma ni agbara so ri lana 2000 mi o to rara 4000 ti wa le to ba ti ni omi yen ma sare bo mu okuta kanani to ba ti nde won fun ni omi na si ko de ju okuta yen sinu e o ma ni agbara oni ma le adura ni gba agbara o ki gba oni lati wonu ogolo ni okuta ipalara ye o gbodo fi aye e sile eni ti e wa ni Facebook e dara po mo wa lati ago melo lati ago mesan ana le hey e tai wa ti kai da de gbodu in la gba la le gola na pelu ina adura to le sugbon lone la re teri ba wa be a jo gba adura ni awon iko olohun ti na mo njo nu won la o jo gbadura e gbo mi ibi kibi to ba wa e gbo mo kede ni oruko oluwa to da aye ati orun owo agbara ijoba okoko laye re o ja gbina loruko jesu amen wa di asegun amen jesu oluwa wa amen ki lo ja si ewi ewi god bless you ma yes sir Eni eri te fe so fun wa. Mo ni eri to po. Se le so ruko yi. Ah, emi ni arabirin Oluwa seun. Kini to Oluwa se fun yin? Oluwa seun to po ninu aye mi. Olorun se bi oba dabira ninu aye mi. Lati 2008 ni mo ti pade baba yi. Sugbon mo ko foju tembelu wo won. Nitori pe ise ton je fun mi, mi ro pe nkan ti ma gbo ni. Igba yen ogun ja mi gidigidi. Ti gbogbo e se ti isoro yen po. Ngba ton wa gbadura fun mi won ba ni nisuru ki tun ma ni farada ah mo wo pe ki ti won no so bayi mo ko gba be ni sugbon mo tun tera mo ninu ori ofe olorun lati igba yen mo be si riya na olorun ninu e na ni mo ni emi ti mi wi mo rore kan mo le to lo si mo kokko lo si mo lo dubai mo tun de mo tun lo si jerusalem laipe ninu e lati igba yen mi wa tun pa pade mo titi di 2020 ni eyan kan je ki no je ki mo won ni ori radio lati igba yen ni mo be si lemi na be si gbo mi si ori table ti ma ma lo ororo mi ri won mi ni won physically aduro ori radio ni mo ti n gbo gbogbo awon program won ti mo be si ri yanu mo be si roju rere ninu ori radio na ni mo ti gbo ni mo ti gbo adura ti mo fi traces church wa ngba mo tun wa si church olorun wa n bere si dabira oju rere ti ba ti gbe omi yi ekan ni ekan na no so fun mi pe mo ni do mo ni fibroid mo ni osa mo arun meta po no so fun mi pe mo ni le ko jojo lo hospital sugbon nipa ori ofe olorun nipa agbara olorun nipa angeli mi ti mo pade olorun si mu gbogbo e kuro gbogbo asan yen kuro mo ri alaafia mo roju rere olorun to n gbadura
o si wa sibe o Olorun baba se bi oba Olorun nlo won Olorun ni won ni de elu apati Ola ma tesi waju na aye won won ni fi omo se irise iroje yi won ni fi aya se ikokon nu ara won ko ni ku ami Jesus nitori ise yi Olorun mo dupe o mo lori ofe na gba mo gbadura fun yin loruko Oluwa eni to wa pelu yin to sele kon ju rere loruko yi ko ni fi sele loruko Jesus awon go to se ko ni gberi mo gbogbo en ba n gboro ri to ba gba o wa ya loruko Jesu gbogbo mi ran aye re to nju aye re lenu loruko Jesu orun bi won wo amen ko laya ti aye re ti o je ki o ga loruko Jesu orun bi won lule amen alagbara eto didi ogun si idile re loruko Jesu orun bi won wole amen loruko Jesu orun bi won wole amen loruko Jesu orun bi won wo amen o ti ri be ni oruko Jesu ti sagbara wa amen sare pariwo oluwo alagbara to didi atako si idile mi oluwa bi won wo sara dua oruko Jesu oruko Jesu oruko Jesu eh mi o aye aye alagbara Odi da tako si ile wa oruko Jesu olu aduwo o la duwo o la duwo o la duwo ni oruko Jesu ki solu awa pariwo o mi ra aye mi o ya jade aye mi sara duwa oruko Jesu oruko Jesu eh aye aye o mi ra aye mi so ja aye mi o la duwo jade ru ati o jade o la duwo jade o la duwo jade ni aye mi duwo jade ni aye ama mi duwo jade ni osa mi duwo jade ni aye apa mi o la duwo jade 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 ni oruko Jesu Kristi Oluwa wa gbogbo mi ran aye re loruko Jesu orun bi won wo alagbara to didi ogun si idile re e to dide bi atako bi golayati ni idile re ni idile baba ni idile ya loruko Jesu orun ta won lefa gbogbo alagbara to ni oni jeun omo loruko Jesu orun gbagbara lowo won to ba le sami meje pelu ifosoke momo baba loruko Jesu omira aye re e to mi idile re loruko Jesu orun ta won lefa amen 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 agbara ti mo nido ti ma fi bori ota mi ida isegun ti mo nido ti ma fi boju ota mi je emi awon woli agbara ni israeli ta ni gbagbo to ngbo mi mo kede si aye re loruko Jesu okuta ipalara yen o meri ma loruko Jesu amen o meri ma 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 amen wa dura amen Jesu oluwa wa amen eyin te wa ni olodo ati erun mu e ma bo wa si headquarters laaro yi o ma ni agbara bo so pe gbogbo ose yi awon programs ti a ni branches e ma bo wa si headquarters afi apete ni ola tori pe ti ola Friday iso oru ni so ipade la ma wa ni apete ola ati ologun eru e gbo mi dada gbogbo agbara ti n ba ogo re dije tologo re oni yo loruko Jesu ti na sai si ohun ma gba wole amen aye re ma fon loruko Jesu so ni headquarters lola ipade iso oru alagbara lo ma wa nbe bakan na o ma wa ni ilu isanlu eyo awon na ma ni iso oru tori pe ibe jina si Ibadan ibo lo ti ma se ni egbe Saint Kizitos College ni won ti ma se so ibe ni church wa ibi eyin te wa ni agbogbo isanlu e pade nbe oru yen ma ni agbara e gbo mi gbogbo alagbara ti yo lenu lati oni lo o ni ri mo loruko Jesu amen oro re ma dayo amen laare eyan 4000 to ba ni ti de wa gba omi ti re ju okuta re sinu e adura nlo eyin te wa Facebook to ba da gun mesan e dara po mo wa ka jo pade loruko Jesu aye ra fo amen mo dara fun o mo no ba sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message yesterday 0808208
88 loruko Jesu wa se bi oba amen to lo ba fi si olokan lati se oko fun ise iranse yi ko number sile 30 32 67 0285 Mustafa Soloma Moses do ma bejade ni Fourth Bank loruko Jesu aye ra form amen eyin te ti san ore majemu yin e te owo oto yin enu yi na ni mo fi sure fun o loruko Jesu gbogbo bi ti e to re ba wa oro agba fun loruko Jesu amen iwo to ti fe san ti e loni ani o tewe so waju garu abanu gasa ibi to expect bo ti rowo loruko Jesu o wa pese fun loruko Jesu amen wa de se bi oba amen won ko fe se ti o si ona la fun o amen Jesu oluwa wa amen ori o fe si wa lati kini o lati san ore majemu wa o se pataki lati fi kede ise oluwa awon kan wonyi na ni e fi gbe ise laruge o de mo pe loruko Jesu ile aye re ise re igbega re kia o ma sele loruko Jesu amen ogun ni ja o amen wa leke sa amen be ni yori amen eyan loje bi oni atete so wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesu aye yan fun amen be ma dara fun yin amen e de se bi oba mo gbadura si apere agbara orun ko ya si mimo amen ko lo ko ya si mimo amen gbogbo ti a pe ni okuta ipalara o le je eniyan emi o mo ohun ko to ko je loruko Jesu ina ya yin nipa amen wa ma gbe igbe alaafia o je mo Abraham ati Lot won mo pe okuta ipalara ni o je igba to separate ni alaafia to joba ti ileri to se egbo gbogbo to ba je okuta ipalara fun o loruko Jesu oro aya yin nipa amen wa ma gbe alaafia amen ile ma dara fun o amen wa dura lo se bi oba amen Jesu oluwa wa amen oju se ni ka so fun pe emi gbogbo leriko agbara papa Seed of Christ Golden Church, Land of Reality Worldwide. To wa ni sebi oba bus stop, Ola Adua Street, Apete ni ilu Ibadan. Ipi gbogbo eniyan si bi ajodo ile ijose wa. Eleketa ru e, third year anniversary. Ati aro meje ibewo latoke wa. 7 morning of divine visitation. Labe baba wa Oluso Agutan, Senior Apostle Dr. SMO Mustafa JP. Baba sebi oba ati Pastor Evangelist Soyinka Akifenwa. Ago meje owuro 7 a.m. Bere lati ojo keje wa ojo keta 7th to 13th of June 2021 lara awon alejo pataki ti yo wa ni kale lojo na lati ri awon ilumo ka olori emi bi lady evangelist bola re lady evangelist bukola senwele jesu ati lady evangelist bose adeiwa pelu awon ojisi olorun miran seed of christ golden church apete ni ilu ibadan loni ke ma bo wa olorun ipe baba se bi oba yo bewo si rere o si se bi oba ninu odun yi ni oruko jesu